Hi everyone, welcome to my channel. Ẹ jọ̀ọ́ fún àǹfààní àwọn tó ń gbọ́ yín, ẹ jọ̀ọ́ tó ń gbọ́ yín tó sì tún wò yín, ẹ jọ̀ọ́ ìyá wa, ǹjẹ́ èèyàn máa ń ṣẹ́ olókun ni àbí ẹni tó bá jẹ́ ọmọ olókun nìkan ló lè máa bọ́? Tá a bá fẹ́ ṣe dáa, gbogbo ẹ̀dá láyé ló gbọ́dọ̀ máa bọ olókun. Ìwọ táyé bá dà láàmú torí pé ọ̀nà ẹ̀ dàrú, omi náà fi ṣẹ̀dá ẹ̀, kò sí bó ṣe fẹ́ jí tó fẹ́ tó ní mu mi. Olókun ni gbogbo wa, bómi síta, bómi sọ̀rọ̀, gbé sí rìmọ́jú, sọ fún un, kọjú s'Ẹlẹ́dùmarè. Bó ṣe jẹ́ pé omi náà fi ṣẹ̀dá mi, gbogbo ohun tó ń ṣogun nínú ayé mi gbọ́dọ̀ tán lónìí. Ìyanu gbọ́dọ̀ ṣẹlẹ̀ o, kó jí kó mọ omi yẹn kó dẹ̀ fi lè tó kù wẹ̀. Torí pé olókun ni gbogbo ẹ̀dá o. Tẹ́ bá ti rí ẹni tó ń dán, tọ́lọ́ ń bùkún, tó ní ọ̀rọ̀ rẹpẹtẹ, ọmọ olókun ni. Ṣùgbọ́n tó bá kọ̀ tí ò bá bọ olókun yẹn, ó lè fa ikú àìtọ́jọ́. Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọdé, àwọn ọmọ ìsìn náà fi rógo lò. Ọmọ mi ó ti yẹ kán wà kọsẹ̀ jáyé ẹ̀. Ẹ jẹ́ ká, ó lè jẹ́ olókun nìkan náà máa bọ́ fún. Ó lè jẹ́ pé omi náà máa ní kán gbé sírì fún. Ó lè jẹ́ pé omi náà máa ní ó dá o. Omi yìí o tó bá ti jí kó tó sọ̀rọ̀ sẹ́nikẹ́ni, béèrè nǹkan tó fẹ́. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ti da ìṣẹ̀ṣe nù. Wọ́n ti bá nǹkan tí ò yẹ kán bá lọ. Ẹ ṣeun ìyá wa. Ẹ jọ̀ọ́ àǹfààní wo ló wà nínú pé kéèyàn ṣẹ́ olókun? Àǹfààní tó wà ńbẹ̀ pọ̀ gan-an. Nítorí pé ìwọ tó o bá ṣẹ́ olókun sílé, o ò tún ráwọn owó mọ́ láyé, o ò tún ráwọn ìfọ̀kànbalẹ̀ mọ́, o ò tún ráwọn rere gbogbo mọ́. Olókun ó dára púpọ̀ láti fi máa wá ojú rere Ọlọ́run, nítorí pé olókun ló wà pẹ̀lú Ọlọ́run nígbà tá a ṣẹ̀dá èèyàn. Ẹ ṣeun ìyá wa. Ẹ jọ̀ọ́ ǹjẹ́ ẹ lè sọ ṣókí nípa bí wọ́n ṣe máa ń bọ olókun? Ẹ ṣé. Téèyàn bá fẹ́ bọ olókun, lọ́dọ̀ tèmi o, gẹ́gẹ́ bí mo ṣe bá lọ́wọ́ àwọn ìyá mi níbí tán ti ń jẹ mọ̀kún kí n tó dé. Tó bá fẹ́ bọ olókun, o gbọ́dọ̀ kọ́kọ́ fara ẹ jìn. Wàá fara ẹ jìn gbogbo nǹkan tẹ́nu ń jẹ. A máa dífá fún ọ, nítorí pé ẹ̀rìndínlógún tá ń dá tí àwa olókun máa ń dá, ó jẹ́ nǹkan tí a fi máa ń béèrè ọ̀nà. Lẹ́yìn ìgbà tán bá sọ gbogbo nǹkan wọ̀nyí tán, ẹyin 6 gbọ́dọ̀ wà níbẹ̀. Wọ́n fi máa bá bọ́, wọ́n á bá ṣàdúrà. So ẹyin 6 yẹn, a lè sọ pé nǹkan báyìí wọ́n fi ń bọ olókun. Ṣùgbọ́n ẹyin 6 gbọ́dọ̀ wà níbẹ̀. Torí ẹlòmíì, ó lè jẹ́ pé omi lásán náà máa ní kó fi bọ́. Ẹlòmíì ó lè jẹ́ ọtí nìkan ni. Ẹlòmíì ò sì lè gbodidi àgbò kó jẹ́ pé ìrandíran ẹ̀ ti gbẹ̀gún sórí. Tán máa ní kó lọ bọ olókun, òun ni ẹ̀gún ìran yẹn ló fi máa kúrò. Ẹlòmíì ó sì lè jẹ́ pé adìyẹ ni. Ẹlòmíì tòlótòló, ó dífá fún nǹkan tán bá dífá fún yàn níbẹ̀ ni. Ṣùgbọ́n kò sí nǹkan tó lè fẹ́ fi bọ́ láyé, ẹyin yẹn gbọ́dọ̀ wà níbẹ̀. Ẹ ṣeun ìyá wa. Ẹ jọ̀ọ́ ìyá wa, ṣé mọ̀ àwọn ọmọ Yorùbá káàkiri àgbálá ayé, a fẹ́ kí wọ́n mọ̀ nípa òrìṣà ilẹ̀ Yorùbá lẹ́kùnrẹ́rẹ́. A dẹ̀ rí pé ẹ jẹ́ kan lára àwọn gbòógì tí wọ́n gbé òrìṣà ilẹ̀ Yorùbá lọ́wọ́. Ẹ jọ̀ọ́ àwọn aṣọ wo, bí àwọ̀ aṣọ wo ni àwọn tó bá jẹ́ olókun gbọ́dọ̀ máa wọ̀, àbí aṣọ wo la fi ń mọ olókun? Ẹ ṣé. Ṣé ẹ mọ̀ pé mo sọ nísìnyí, mo ní ẹni tó bá jẹ́ olókun, ó gbọ́dọ̀ jẹ́ èèyàn tó rẹwà. Kò sí aṣọ tí olókun ò kí ń wọ̀ o, àfàsọ dúdú. Bíi ká wọ léèsì, ká wọ dàmáàsì, bó ṣe búlúù, bó ṣe yẹ́lò, any colour. Torí pé gbogbo nǹkan tó dára láyé, olókun ló ní. Nítorí pé ojú ẹ̀ l'Elédùmarè ṣe kó ayé jọ.
wọ́n ní gbogbo ohun tó dára ní ayé ti Ọlọ́run ni ta ló kó fún Olókun ló ní so a ní aṣọ kan pàtó pé funfun lolókun gbọ́dọ̀ máa wọ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe rí mi yìí ṣe bẹ́ẹ̀ rí pé blue ló ṣe mí tí kí n wọ̀ lónìí ó lè dọ̀la kí n wọ purple ó sì lè dọ̀la kí n wọ white kò sí aṣọ tí Olókun ò lè wọ̀. ẹjọ́ àrí àwọn kan tún ń béèrè nípa Olókun àti Ògún ǹjẹ́ àjọṣepọ̀ kankan wà láàrin òrìṣà Olókun àti Ògún? ẹ ṣe Ògún ó jẹ́ ìkan lára àwọn òrìṣà ìgbà wáṣẹ̀ ṣùgbọ́n àjọṣe wọn kò dán mọ́rán bí òun àti Ọ̀rúnmìlà tó jẹ́ ọkọ ẹ̀ òun àti Ọ̀rúnmìlà ni wọ́n wọ́jù ṣùgbọ́n gbogbo wọn náà ni wọ́n ń ṣe pọ̀ nígbà wáṣẹ̀. ẹjọ́ àwọn kan ò mọ ìyàtọ̀ láàrin pé tí wọ́n bá sọ pé ọmọ ẹlẹ́gbẹ́ àbí ọmọ omi ǹjẹ́ lè ṣàlàyé fún wa. wọ́n bá ní èèyàn ọmọ ẹlẹ́gbẹ́ ẹlòmíì ti wò pé tóun bá ti jẹ́ ọmọ ẹlẹ́gbẹ́ ọmọ omi ni òun ọmọ ẹlẹ́gbẹ́ pé oríṣiríṣi ọmọ ẹlẹ́gbẹ́ lọ́ọ́ mú ìyá wá lọ́ọ́ mú bàbá wá wá o àwọn àpẹẹrẹ wà tó jẹ́ pé tẹ́ ẹ bá bí ọmọ omi nínú ilé kan òun dáadáa àsìkò ìgbà yẹn tí bàbá ẹ̀ ò bá níṣẹ́ lọ́wọ́ á ríṣẹ́ tí ìyá ò bá ríṣe á ríṣe ire á máa wọnú ilé yẹn wá gbogbo nǹkan tán ń lọ tán ń ṣe á máa yọrí sí dáadáa but àwọn ọmọ ẹlẹ́gbẹ́ kan wà ọmọ ẹlẹ́gbẹ́ wà lóòótọ́ irú obìnrin tó jáde láago kan ọ̀sán tí ò yẹ kó jáde tó kú kan tó ti kú tó ń ràn mú ká tó wọnú ẹ̀ lọ tó bá bímọ tán dandan ni kó máa da ìdílé yẹn láàmú ẹbọra mi a máa rìn lọ́sàn-án torí ẹ̀ ẹbọra mi inú ọ̀gẹ̀dẹ̀ ló ń gbé ẹbọra mi ó ti fi etí odò torí pò tutù á fi bẹ̀ á fi ṣe bùgbé wọ́n á máa ṣe pàdé wọn bẹ̀ ẹbọra dẹ̀ ni wọ́n sẹ́yìn tán bá kó wọnú ẹ̀ tó bóyá àsìkò tí gbogbo wọn náà ń jáde tán máa jáde tán máa wá pé ilé ayé dùn torí gbogbo wọn náà ń rí wa táwọn ò rí ẹlòmíì ẹ wo àwọn ọmọ míì wà tó jẹ́ pé abiyá aláboyún míì tọ́ bímọ tán tọ́ máa di sisi tá tún sì máa tọ̀ lé tọ́ máa yàyàkuyà tá máa jalè tọ́mọ yẹn á máa dà láàmú ó lè máa lọ nǹkan tó máa ń sábà fàájù ni pé kí aláboyún máa rìn lọ lójú ọ̀nà kí tọ̀ sáré gbọ̀n kó bẹ̀rẹ̀ sí ojú ọ̀nà kó tọ̀ táìmù tó ń tọ̀ yẹn ó lè jórí ẹbọra kan ló ń tọ̀ nígbà yẹn òun ni ò ti dá gbogbo ìwà ìbàjẹ́ tí ò dáa kí aláboyún máa wù òun ni tó bá wá bí tán tọmọ yẹn bá wá ń dà láàmú tàbí pé ó ń ṣàìsàn wọn lẹ́lẹ́gbẹ́ ni so ó yàtọ̀ síra tẹ́ ẹ bá ní rí ọmọ omi gbogbo nǹkan tó dára ti Ọlọ́run ni ọmọ omi ìdílé wọn máa ń dáa èèyàn máa ń dáa tó bá ti mọ̀ pọ́ ọmọ omi ni ọ́ tó o dẹ̀ rìn ní ọ̀nà tó yẹ kó o rìn dandan ni kó o máa rí ṣe ọwọ́ ayé kan ò dẹ̀ kí kọ́ ọmọ omi tó jẹ́ ọmọ Olókun ní tòótọ́ wàá kàn rí i pé ní ìdẹ̀sògùn sí lágbájá o wo bí lágbájá ṣe ṣe rẹ̀ ṣùgbọ́n eléyìí míì dẹ̀ máa ń wà tó jẹ́ pé ẹ̀gún ti máa ń wọnú ayé wọn o bóyá ti ṣẹ̀ bóyá àràn wọn ti ṣẹ̀ tàbí pé wọ́n ti ṣàìdá kan tẹ́gùn ti wá wà lórí ọmọ yẹn tó bá jẹ́ ọmọ omi tí ò bá délé ayé kan bọ omi yẹn fún un á kàn máa lé ni kò ní bá tó jẹ́ kí ilé ayé dàrú lónìí nítorí pé ìṣẹ̀ṣe tí gbogbo wa Nàìjíríà ló yẹ kó dáa jù nínú gbogbo kọ́ńtírì torí bẹ́ẹ̀ lÓlókun ti ṣẹ̀ ẹ wá wò ó ara ibi tó Lókun lọ nígbà tó já gbogbo àwọn ìlú òyìnbó yẹn ẹ máa rí bí gbogbo bẹ̀ ṣe ń dùn tó ń dán nǹkan mèremère nǹkan tó tún fi ilẹ̀ fún wa gan wọ́n tún wá wù wọ́n tún gbé lọ bẹ̀ àjọ máa débì kan ibi tán tí àwọn òyìnbó yẹn ti wá wù nǹkan yẹn tó jẹ́ orí Olókun màá fi bẹ̀ hàn yín ibẹ̀ níyà ẹ̀ ti máa ń ṣèlẹ̀kẹ̀ ibẹ̀ ló mọ nǹkan sí láti pé kan fi máa ṣe ìrántí ẹ̀ tó jẹ́ òrìṣà tiẹ̀ gan kínní ẹ bá ti rí àpẹẹrẹ nìyí tó jẹ́ símbọ̀ nǹkan tí mo mú dání.
àní dààmú. àṣẹ ìyá wa.